ọlọ́jọ́ ìbí kú ọdún ó ti ṣe yí wá ṣàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí ọlọ́jọ́ ìbí kú ọdún ó ti ṣe yí wá ṣàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí. ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arán jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó ògún bíi ọlábísí sukrat lọ́lá olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan agbédí elédìbọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san onínúure. okú ọdún ọmọ òwú ọlọ́ba yẹn lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ àṣeyí sàmọ́dún lọ́lá ọlọ́run ọba ò ní dẹni àtẹ̀bẹ̀rẹ̀. bàbá ọlámilékan ikú rẹ̀ ò ní yá kankan bàbá olúwa ṣe mí lóore lọ́lá olódùmarè iwájú náà ló máa lọ. okú ọdún ọmọ gbọ̀ngàn olúfì nílùú ìyá rẹ tó bí ẹ lọ́mọ. wọ́n ní agbédí elédìbọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. mo ní atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ olúwa nífẹ̀ẹ́ lọ́lá olódùmarè ìwọ́ tẹlẹ̀ yìí pẹ́. bàbá àdìní ṣáájú onífọ̀nà lọ́lá olódùmarè ò ní rẹ̀yìn láéláé. wọ́n ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀pọ̀. ṣé báwọn ọmọ ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. wọ́n lọ́ máa láṣẹ wá kí màmá àwa onínúure. màmá tó ń fẹ́ kọ́mọ ó jẹ kọ́kọ́ ó jẹ. olùfọ̀lọ̀rọ̀ tí ò lẹ́lẹ́gbẹ́. abiyamọ tó ṣe sátọ̀ lọ́jọ́ ogun bá lé ní màmá tí ò pé méjì. wọ́n wá lórí sàbí ìyá òsì. wọ́n ní ìyá gan lalábàárò ẹni. àwọn ni wọ́n rán mi sí ẹ. wọ́n ní kí n kí ẹ wọ́n ní kí n kí ẹ kí ẹ délédélé. ìyá ọmọ olódù ọba ọmọ atẹni gbọlá ọmọ atẹni kí n tó gbọrẹ. ìyá ọmọ atẹni sọlá ọmọ akọbì sọ̀rọ̀. èmi wọn lọmọ ìwé ìwòlìwòwò. ó tó dẹrẹ pè tí ò lè pè tán lé bàbá yín. jẹrẹ ò tiẹ̀ já mọ bí ìwò gbà lọ. ọlábísí mo lólùgbàgbé níyàn ọmọ gbàyàmù. àgbẹ̀ níyàn ọmọ lọ́la tí sá kẹ́kẹ́. àgbẹ̀ níyàn ọmọ lọ́la tí bàbàjà. àgbẹ̀ níyàn ọmọ lọ́la tí wẹnu abẹ. èdè sẹ́nu abẹ jẹ́jẹ́ ìjẹ́ ọmọ onílà tí wẹ̀wẹ̀. sukura tí ìyá ọmọ alágbè mo ní tó bá ti lódù ọba kó o dúró. kúrójúró náà yẹsẹ̀ abayín ó tó mi ìrù ọ̀kẹ́rẹ́ ni òjò du ọba ó tòrò. ilé abayín tó du ọba wá tòrò. gbọ́dọ̀ ẹ fi bọ́ bà kí la fẹ́ fi bọ̀ sun. ká ẹ fi mú bàjá kí aba tó bí yín lọ́mọ. sukura tù máa gbọ́ lé bàbá yín. tùsà méje tí ń bẹ níwọ̀ wọn kì í jẹ yín wọn kì í jẹ kọ́ balẹ̀ bá ti lẹ́ ogun ni wọ́n fi ń tọrọ lọ́wọ́ ọba. mo ní jágbọ́n nígbà ní ilé aba tó bí yín lọ́mọ. ọlọ́tàn ni kò yí ní yín ọmọ ẹrù ọfà. ọdún yín má bẹ òsì gángan nìkọlà. ọlábísí wọn kì í gbowó là lọ́wọ́ ẹ̀yin. ẹni bá gbowó là lọ́wọ́ yín la bẹ́ ké lọ́wọ́. ilé ọmọ òun tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́. ẹrú ẹwé ọfà ẹwẹ́ ni wọ́n fi délé aba tó bí yín lọ́mọ. sukura tó ọlábísí sọ fẹ́ kí n kẹ́ kí ìyanu ni. ọlábísí wọn bá ṣe máa ń kí wá pati ní kí ìyanu. wọn ní àgbéníyàn ọmọ dákódákó àgbéníyàn ọmọ dábòdábò àgbéníyàn ọmọ dárọdádọ. tẹ́mbẹ́ yín lọ́mọ ògógún láre nù kẹ́rẹ̀ẹ́ dá. ọ̀kánlẹ̀kùn òbò kídọ́ káàsán òjáwé tútù kí bọ́dọ̀ lẹ́nu. mo ní kìrìkà ládọ̀ndọ́ bìrìbìrì ẹ̀bá má pè mí ládọ̀ndọ́ bìrìbìrì mọ́. èrò àgbẹ̀ mo ní mo ti rádọ̀dọ̀ mi. mo lérò àgbẹ̀ tí ò bá so nìkan là á sì máa pẹ́ràn. àṣeyí sàmọ́dún arẹwà tó gbọ́wọ́ ẹ̀mí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. èjì wù mí ikú rẹ ò ní yá kankan. bó ti wù kó pẹ́ láyé tó ò ní mọ sàré ọmọ. ọyẹ járe gbọ̀ngàn olúfì járe lé ìyá rẹ tó bí ẹ lọ́mọ. Ọ̀ṣun stéètì ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. ìyá ọmọ gbọ̀ngàn olúfì ọmọ arọ̀gọ̀dì ilé ọmọ olúpẹ́ ilé ọmọ agẹ́sísáwó. àṣeyí sàmọ́dún ọmọ alẹ́ bí oṣù wá fara ti jí. okú ọdún ọmọ afíjú ẹ̀yẹ tó ń jẹ ní gbangba oko. àṣeyí sàmọ́dún ọmọ kúlódù ẹ̀wù. ẹ̀mbẹ́ yín lọ́mọ kúlódù tó ti gorí wá. ilé abayín aláàgbórí wọn ò lódò omi kú ni wọ́n pọ́n mu. ilé abayín mo ní tá lásà tá lè kóró. tá ní dẹbọdí omi ìsàkó. tá ní dòbòdì omi ìpẹ́kú. mo wá béèrè pé ta ló la fún lẹ́lẹ́ omi ayaba. ọlábísí abayín wa lómi dòbòdì òde nílẹ̀yìn ẹsẹ̀ mọ́. wá omi afúnlẹ̀lẹ́ bó ti ń gbé ní lọ. mo ní ará àgbórí ò lágbà gbogbo wọn ni wọ́n jẹ́ bàbá. okú ọdún ọmọdé abamọ́ jàrúgbó. ẹ̀mbẹ́yìn lọ́mọ òkúta gbẹ́dọ́jà tí ò ta. ẹ̀mbẹ́yìn lọ́mọ òkúta gbẹ́dọ́jà tí ò lówó lórí. tẹ́ḿbó kú ọ̀hún la gbé wálé tóyọyọ tó wá dọ́kíní. tẹ́ḿbó kíní ọ̀hún ló ń bẹ lẹ́yìn òsàkiri. ọlábísí ṣe fóònù bàbá yín fi sóhun ẹbọ. ilé ọmọ àdàgbà téńgbétéńgbé lójúde sọ̀ngbé. àdùfẹ́ báyé bá gbà mí ọlọ́ngbọ́n mo lè kí ẹ dọ̀la ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. omi ìtàn lára ẹja owó ò ní mú ẹ. ọ̀dà tó kì í dá àwọn ọlá ò ní mú ẹ. torí èyàn ò ní gorí kó tó ká láàyò nígbà kó tó ká kàn. ìwà ta òsùn gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. wọ́n ti sọdún èyí tó lọ́rọ̀ bá jẹ́ oṣù èyí tó kọ̀kọ̀. ó ti wá wù kó pẹ́láyé tó lọ́lá ọlọ́run ò ní mọ sàárè ọmọ òsì ní fìṣẹ́ ló gbà. àwọn ọmọ ni wọ́n ní kí fèyí kéré ọmọ aláṣẹ ló kọ́ tèmi. bàbá yín
yín tí ò ní méjì ó lẹ́rìí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.